Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run àánú Ọlọ́run oore àjẹjẹ tán Ọlọ́run ọba kí ó máa bẹ èmi àti yín gbé Allahumma àmín. Madam Mewolaka ló wà lójú fọ́nrán mi. Madam Mewolaka ṣe fídíò kan ó sọ ọ̀rọ̀ àbùkù sí Islam. Madam Mewolaka ó sọ ọ̀rọ̀ ìwọ̀sí sí Islam nítorí pé gbogbo ẹnikẹ́ni tó bá fi lè fi ẹnu àbùkù kọ̀ọ̀kan tí Islam tó jẹ́ nǹkan kankan nínú ẹ̀sìn Islam yìí ó fi àbùkù kan gbogbo mùsùlùmí pátápátá ni. Nígbà tí Madam Mewolaka tó ń bú nìkọ́bí, not only pé wọ́n bú nìkọ́bí, wọ́n ń ta àbùkù nìkọ́bí. Ìyẹn ni mo ṣe wá mú ìkan out of bí wọ́n ṣe pọ̀ tó nínú wọn. Mama Albarka, Alhaja Dr. Mrs. Rescott Folawe Thani, Professor of Mathematics. Láti lè fi sọ fún Mewolaka, mo fẹ́ fi school Mewolaka ni. Èèyàn bojú kò ní kí èèyàn má dé peak. Veiling is not failing. Madam Mewolaka, mo fẹ́ rọ̀ yín, àǹfààní tí ẹ̀ ń jẹ pẹ̀lú gbogbo nta àrọ̀rá ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, àǹfààní wípé stereotype hijab tẹ́ ń lò ní. Stereotype kìmọ̀ọ̀rù tó wà lórí yín òun ni way bẹ́ẹ̀ ṣe ń live, stereotype way of life lẹ́ ń live, kò dẹ̀ yọ ọmọ èèyàn bẹ́ẹ̀. Ẹ lè máa rò pé kí ló burú nínú nǹkan tẹ́ sọ. Ẹ ní ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ọ̀rọ̀ àbàṣà tẹ́ sọ nìyẹn o. Ẹ̀yin ò lè gbà kí nìkan bí kan cooperate yín láyéláyé, alábùkù nìyí. Kí ni tó mọ nǹkan tẹ́ ń sọ yẹn? Ẹ̀yin fún ara yín interpretation nǹkan tẹ́ ń sọ yẹn. Torí pé bọ́n ṣe bojú yẹn wọ́n bu ọpọlọ ni. A ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tí ẹ máa ń tanná mọ́jú, tẹ́ ń pera yín ní blogger wọ̀nyí, àṣà obìnrin ló pọ̀jù nínú yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ̀yin á sọ bẹ́ẹ̀. Ẹ tún wò sùnsùn. Ẹ sọ wípé nítorí náà o, ẹ̀yin ò lè gbà kí nìkan bí kó defend yín as a lawyer. Ẹ mà jọra yín lójú púpọ̀ o. Beauty of Islam lẹ́ ń tẹnu àbùkù sí. Iyì ẹ̀yẹ Islam lẹ́ ń fẹnu yẹ̀yẹ́ kan. Àwọn obìnrin àlùbáríkà nínú Islam lẹ́ ń gbẹ́nu àbùkù lù. Àwọn obìnrin rere, àwọn obìnrin ẹ̀yẹ, àwọn obìnrin àlùbáríkà, àwọn obìnrin àpọ́nlé, àwọn ẹni tó ṣe wípé wọ́n mọ̀ wọ́n fira wọn pamọ́ fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Nítorí pé wọn ò fẹ́ kí tajá tẹ wọn kó máa wẹ wọn sí wọn lára. Àwọn obìnrin rere tó jẹ́ wípé wọ́n ti bẹ Ọlọ́run, wọ́n ti sọ fún Ọlọ́run ọba lẹ́yìn ọkọ àwọn, kò sẹ́ni kankan tó máa rí àwọn mọ́. Àdánwò tí obìnrin fi ń ṣíká, Ọlọ́run ọba má gbé bá wọn. Lẹ́yìn tẹnu àbùkù lù. Nígbà tẹ́ máa tiẹ̀ tó wá fọ́ ojú ẹ̀, ẹ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bojú yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn àìláṣọ ló fà tán fi ń bojú. Ihun tí mo fẹ́ sọ fún yín, mo ń rò pé ìyàwó ilé ni ó jẹ́ kí n máa kànàkù díẹ̀díẹ̀. Madam Mewolaka, ẹ̀yà ṣàdíẹ̀, ẹ̀dẹ̀ ní ìdí láti lọ rẹ̀ ńlẹ̀ lásìkò gbà kan táwọn èèyàn ń fún yín ní báńtà lóríṣiríṣi. Èmi pẹ̀lú ẹni tó ṣe fídíò láti defend yín. Ẹ̀yà ṣá, mọ̀rọ̀ sọ. Ẹ̀dẹ̀ ṣèbí pé social media space yìí, nítorí àwọn kọ́mẹ̀ntì tẹ́ ẹ bá ń sọ, tọ́ bá ń kọ sábẹ́ fídíò yín, ẹ ṣe bí ìyẹn ni èèyàn ìfẹ́ àbùkù kan nǹkan tó bá ti so mọ́ ẹ̀sìn, àì fi ẹnu àbùkù kan, a kì í fẹnu àbùkù kan. Nígbà tí ẹ máa tún wá sọ̀rọ̀ ìgbéraga, Rasulullah sallallahu alayhi wa sallam ó ní la yadkhulul jannah man kana fi qalbihi mithqala dharra min al-kibr. Ó ní ẹnikẹ́ni tí
bó ṣe lè wulẹ̀ kó kéré mọ́ nínú ìgbéraga tó bá wà nínú ọkàn ẹ̀ kò ní wọ àlìjánà. Ànábì sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀. Ẹ ní ìgbéraga. Madam Mewolaka, nígbà tí ẹ máa sọ̀rọ̀ ẹnikẹ́yìn tó máa bẹ̀rẹ̀ sí borí, ẹ ti ní gbogbo aṣọ tán, ẹ ti ní gbogbo góòdì tán, so ìborí tẹ́tí ẹ̀ ń bò yẹn ẹ̀ bó fọlọ́hún. Aṣọ àkísà wo lẹ kójọ tẹ́ ní ẹni tán. Ẹ máa jọra yín lójú púpọ̀. Ẹ súnmọ́ àwọn nìkọ́bí ni, àwọn nìkọ́bí àlùbáríkà, kí wọ́n bọ́ ara lẹ̀ fún yín, kí ẹ wo oore tí Ọlọ́hun bá ṣe fún wọn, kí ẹ wo bí Ọlọ́hun bá bó ṣe dá wọn pé, kí ẹ wo àlùbáríkà tó sodo sínú ara wọn. Ẹ wá ń fi ẹnu àbùkù ẹ fún kàn wọ́n nítorí ọmọdé ọlá ọmọ mùnáfìkì tá à ń bẹ Ọlọ́hun ọba fún pé kọ́lọ́hun kó yí padà sí dáadáa. Ọmọ tó ṣe wípé ọ̀rọ̀ ìhòòhò ọkùnrin, ọ̀rọ̀ ìhòòhò obìnrin ló máa ń sọ pẹ̀lú nìkọ́ọ̀bù ojú ẹ̀. Ìyẹn wá yọ nìkọ́ọ̀bù kúrò lójú, ẹ̀yin wá tanná sójú, ẹ wá ń sọ ìsọkísọ nítorí pé ẹ ti ní àwọn ẹlẹ́hàá sínú. Tẹ́ ẹ bá gbọ́ pé ọlẹ́hàá kan ó wá tọrọ bárà ń bì kan, àbí àwọn kan tiẹ̀ wá bá yín pé kẹ́ ṣe wọ́n láàánú, ṣé torí pé ó bojú lọ̀rọ̀ ẹ̀ fi rí bẹ́ẹ̀? Àwọn tó hàn bojú wọn ò tòṣì, àwọn tó hàn bojú wọn ò tọrọ, àwọn tó hàn bojú wọn kúrò nílé ọkọ. Madam Mewolaka, dẹ́ẹ̀dẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ò tọ́ sí ẹ lẹ́nu, ọ̀rọ̀ ẹ̀sìn ò tọ́ sí ẹ lẹ́nu nítorí wípé o ò ní àgbékalẹ̀ tó dáa rárá, o ò mọ bá a ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀, o ò ní good presentation, o kàn máa ń sọ̀rọ̀ ni, o dẹ̀ máa ń fi ìpè bóyá pé nítorí pé o ti wà fókà yẹn gbogbo nǹkan èèyàn lè lọ tẹnubọ. Mo bẹ̀ Ọlọ́hun ọba Allah fún ẹ. Ọlọ́hun ọba ò ní sẹ́nu ẹdẹnu ìgbín o tó máa lọ fi tẹnubọ yọ̀ lọ́jọ́ kan, nítorí pé ó yẹ kí ọkọ ilé ẹ kó pè é ṣàkíyèsí pé gbogbo nǹkan kọ́ ni obìnrin máa ń dá sí, gbogbo nǹkan kọ́ lóbìnrin máa ń gbẹnu sí. Èyí tó gbẹnu sí yìí má gbẹnu sí irú ẹ̀ mọ́ o, nítorí pé àwọn nìkọ́bí wọn yìí ṣe gbẹ́ẹ̀, àwọn nìkọ́bí wọn lálùbáríkà jù ẹ lọ, àwọn nìkọ́bí wọn lóore jù ẹ lọ, àwọn nìkọ́bí wọn farapamọ́ jù ẹ lọ, àwọn nìkọ́bí wọn fẹnu pamọ́ jù ẹ lọ, àwọn nìkọ́bí wọn gbójú wọn pamọ́ jù ẹ lọ, àwọn nìkọ́bí wọn fi ara wọn pamọ́ ju titi ẹ lọ. Má gbẹnu sí mọ́ o kí o má bàa kàbùkù. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin alhamdulillahi rabbil alamin.